for your blessing and for your mercy. You are great, yes, you are mighty God. You walked upon the sea, you raised the dead. I worship you, Lord. I exalt you this morning. You are the Most High God, Ancient of Days. Alagbara laye, alagbara lo. Baba to joko lori ite loke orun to faye se apote ti sese re. Olorun to to mi, Olorun to mi, Olorun to gba ti ko se to gba to. Ari ilu agba. Olorun to lagbara to le se gbogbo. Lúwa tó fún wa ní orí ọ̀fẹ́ láti wà níwájú rẹ̀ láàárọ̀ yìí. Wọ́n ò gbé wá gbé sínú ilé ìwòsàn. Father, we thank you because of your grace and your mercy over the lives of everybody. Bàbá gbé yín dáhùn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹjẹ́ ká fi ẹ̀kọ́ Bíbélì tí a fẹ́ lọ sínú rẹ̀ yìí ní Ọlọ́run lọ́wọ́ wípé bí ẹ̀mí Ọlọ́run kó fi òye rẹ̀ kó fi yé wa ẹ̀gbà ládùúrà. Shine your light, O Lord. The light of your word, let it shine unto me. Òye ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀lẹ́ ọ̀rọ̀ rẹ̀, Olúwa tàn sí mi, tàn sí òkà àyà mi. Mo fẹ́ jẹ́ olùgbọ́ lásán. Mo fẹ́ ní ìrírí ọ̀rọ̀ rẹ. Mo fẹ́ kí o fọwọ́ tán. Olúwa, ayé mi ò gbọdọ̀ rí bákan náà mọ́ lẹ́yìn ẹ̀kọ́ Bíbélì yìí. Olúwa yóò gbọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Father, we thank you for a day like this that you have brought us into your presence to bless us. The Bible says the entrance of your word, it giveth life. It giveth life to the understanding. Father, we ask, O Lord, that your word that we are going to hear this morning will shine light to every of our hearts in the mighty name of Jesus. Agbadura Oluwa wípé òye ọ̀rọ̀ yìí Oluwa ẹ fi yé wa. Ẹ bá wa sọ̀rọ̀. Agbára láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà Olúwa ẹran sínú ayé wa. Ògógó jẹ́ ti ẹ̀yàn Ọlọ́run. Ìbùkúngbó jẹ́ ti gbogbo wa. Torí a ti gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Praise the Lord. We welcome everyone to this Bible study summary. Àkójọpọ̀ ẹ̀kọ́ Bíbélì. A fẹ́ jọ ṣe fún ìṣẹ́jú díẹ̀. Ní ọ̀sẹ̀ tó kọjá, ó lábẹ̀rẹ̀ ẹ̀kọ́ lórí ìwà tàbí àwòmọ́ Jésù Kristi, attributes of Jesus Christ. And last week, the first attribute that we looked at is that Jesus is the word of God. Jesu Christi o ni ọ̀rọ̀ Ọlọ́run. O ni ta kọ́kọ́ gbé yẹ̀wò ní ọ̀sẹ̀ tó kọjá. Mo fẹ́ sọ fún wa ní kúkúrú wípé ọ̀rọ̀ Ọlọ́run ni agbára rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìwàláyé rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run fúnrara rẹ̀. The word of God is God himself. Ibi ti a pari si ni ọsẹ to kọja. O ni wipe bo ti se pe eyan ati ọrọ rẹ a le ya wọn. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ati ọrọ rẹ a le ya. Since a person and his
words, they are one, so also God and his word is one. Loni afete siwaju eyi ti afete yewo ninu iwa tabi awomo Jesu Kristi o ni iyena the life awon ibi kika wa asari lonka Joanu kini uri karu. Yes. John chapter 1 verse 4. Ejo wa won ti won ba fun ni microphone ni ko won ta. Ninu re ni iye wa. Yes. Iye na si ni ibode araye. Yes. Hallelujah. Ejo gugu wa mo fe ta jo so yen nisi. Ninu re ni iye wa. Iye ni na si ni ibode araye. In him is life. And the life is the light of the world. Oye nyatuko atujo so le kan si Joanu ori kini ese kere iwo to ba ni Yoruba tabe iwo to ba ni Oyibo iwo na tabe 1 2 go imu re ni iwa iye na si ni ipale araye. In him was life, and the life was the light of men. Ejo wo se rin nwe ko bibe ni toni ti kankan ba wa to ye ta di mo lowo ka di mo lowo dada o ni to a do ri kini ese kere yi e to wi fun wa wo pe ninu Jesu Kristi ni iye wa. Hallelujah. Ilu Jesu Kristi ni iye wa. O wa tesiwaju o ni iye na si ni imole araye. Tumo re ni wipe inu Jesu iye bebe iye ye o ni imole si araye. E je ka wo Joanu ori kerinla ese kefa na. Okay. Jesu Kristi o wi pe emi ni otito emi ni ona ati otito ati iye ko si enikeni to le wa sodo baba mi ko se nipasẹ mi. Hallelujah. Awon melo la to ti mo to so wi pe
awon ni ona awon ni otito awon ni iye ga ti ledi kankan to tun wa to tun ni emi ni iye ko si sugbon Jesu Kristi o ni emi ni ona emi ni otito emi si ni iye inu Jesu Kristi ni iye wa iye yi si ni imole araye itumo re ni pe to ba ni Jesu o ni iye ise ko ni iye nikan o tun ti wa ninu imole tori ninu iye yen o ni imole wa eyi to tumo si wipe teyin o ba ni iye inu kilo wa wa nu okunkun praise the Lord mo fe ka mo gangan wipe se mo wipe e le ri oju elomi to je pe yo la sile ran gangan sugbon ti o riran abi ori abi o se se be oju o yo la bayi sugbon o riran o gbadura ko pe fun eni kokan wa iriran temi oluwa yo fi fun wa lo praise the Lord ara awon kan ti a fe wo ninu eko yi o ni lati salaye oju ti bele fi wo iye the biblical concept of life to expose Jesus as the divine life lati se afihan wo pe Jesu Kristi yi o ni iye latorun wa ara awon kan ti eko yi to fi yi wa ni pe Jesu yi ni iye o ise domi ko si iye o si iye ko si ninu elu kedikedi bi ko se ninu Jesu Kristi ati lati ko wa nipa pataki iye ainipẹkun fun eniyan ati soro iye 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 bawo ni iye ise se pataki to bawo ni iye ise je ko se ma ni to ara won kan ti eko yi ti o ko wa loni ni iye láì gbà gbogbo àwọn ìlànà fún ìdánilẹ́kọ̀ọ́ wa nọmba wa ó ní ká ṣàlàyé iye pẹ̀lú ojú tí bíbélì fi ń wo àdárúkọ iye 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 wọn ní ká ṣàlàyé rẹ pẹ̀lú ojú tí bíbélì fi ń wo genesis orí kejì ẹsẹ kejì ọ̀pọ̀lọpọ̀ bíbélì la fẹ́ kànà tí àdúgbò bá gbà wá. Yes. O si ni emi esi ibo imu re. Eniyan si di alaye oko. Hallelujah. Alaye kukuru wo la le so nbe yen? Kini tumo kini bele so pa iye? Ninu ese bibeli ta ka yen. Anybody? Yes ma'am. Ta ba wo bi ti a ka yi ha ri pe emi Olorun funra e o ni iye. Yeah. Ti awa eniyan ni so ti eniyan ti eniyan ba ti kuro ati pátápátá ni. Hallelujah. Yes sir. Èmi Ọlọ́run fúnra rẹ̀ ó ní iye tí a sọ. Yes sir. Reverend quickly. Ẹni tí iye bá wà náà alàyè ọkàn. Hallelujah. Praise God. I think we have we will still continue. Ẹnikẹ́ni tí iye bá wà nù rẹ̀ ta ni o alàyè ni. Ẹ sì rí pé tí iye ò bá sí nínú èèyàn náà kí ni o òkú ni torí pé bọ̀rọ̀ gidi lèèyàn wà títí tí ọlọ́run ṣe ní èémí sínú rẹ̀ ó sì di àlàyé ok Genesis yẹn náà 47 verse 9 Genesis 47 verse 9. Jacob sì wí fún Farao pé. Yes. Ọdún mélòó àádọ́jọ ọdún ni ọjọ́ àtìpó mi díẹ̀ tí ohun ti búburú ni ọdún ọjọ́ ayé mi jẹ́ wọn kò sì tíì dé ọdún ọjọ́ ayé àwọn bàbá mi ní ọjọ́ àtìkò. Ẹ ṣe kí lẹ rò pé bíbélì fẹ́ mú jáde bẹ́ẹ̀ all right ma. Wọ́n gbà láti sọ fún ayé pé iye kan wà tó jẹ́ pé iye ti ara lásán. Ẹ ṣe Jákọ́bù sọ̀rọ̀ nípa ọjọ́ tó ti lò láyé. Yes. Ọjọ́ téèyàn lò láyé kọ́ ni ó dìtàmì iye tí ó ní nínú. Èèyàn kàn lò wà láyé ṣùgbọ́n tí ò bá tí ì ní ìyọ́ Ọlọ́run yẹn kó fi máa gbélé ayé ọjọ́ kó
even if the person lives long, till life or not was even, till was significant. Thank you. I think you have hit the nail on the head. Jacob was 130 years. Who's in recall when? A million years. I am 130 years. Only should be 130 years. Only originally she was alive. Sherry, you can't so you. Kishi, you don't have to look at you. It's not about how old we are. It's not about how many years our earthly body has lived. A young lady, or more body, till my one in no Christy. Utie, me. Hello? Only about a girl, a person who moved. O sara ko lo mi lara ko ni gbogbo e lara o le lowo sugbon lai si iye oku si ni gbadura loruko Jesu gbogbo wa a o ni je oku nigba ta wa laye Olorun fe ti a je ebi to ni iye ibo ni iye na si wa no Jesu Jesu ni iye na e to ba ni Kristi oni oni iye. Praise the Lord. Eje ka lo si ese keji in number 2 oni fi iya to han laarin bi aye ninu aye yi ati aye na pe ni ayiraye. That is, differentiate between the life we live on earth and that we will live in eternity. Juanu ori kokala ese kokalelogo titi de ke dogbon nigba ti Jesu wa ni iti iboji Lazaro tadi o sare ka fun wa yes ba se pe iwo ti wa ni arakunrin mi ki ba ti ku sugbon nisisin na mo mo pe ohun kon ti iwo ba bere lowo Olorun Olorun yo fun o Jesu bi fun pe arakunrin re yo jide mata wi fun pe mo mo pe yo jide ni ajide ni gbeyin ojo Jesu bi fun pe emi le ajide ati iye eni ti o ba gba mi gbo bi o ti le wu yo ye. Praise the Lord. Ejo, can we differentiate between the life we live on earth here and the life we live in eternity from that passage? Yes, ma, and then daddy. Taba wo aye titi e na nge lowo lowo bayi. Afẹ apọlọjọ kan yóò dópin. Yes. Ṣùgbọ́n ayé títí ayérayé yẹn kò sí bí èyí tá a gbé ní ìsìn ṣe lè kéré tó èyí tí a máa gbé ní ayérayé títí láéláé ni Jésù dẹ̀ ní òun ní ìyè yẹn títí ayé ó ní bí a bá ti ẹ̀ láyé yìí ó ní àjíǹde. So a mọ̀ pé ayé títí sí it is a temporal thing ṣùgbọ́n títí ayérayé yẹn títí láéláé ni èyí bá jìnnà sí ayérayé tàbí sí ìyà ayérayé títí láéláé ni. Ẹ̀ṣẹ̀ púpọ̀, thank you. Ẹ̀ṣẹ̀ púpọ̀. Iye ayé tá à ń gbé nísinsìnyí yìí, gẹ́gẹ́ bí Jákọ́bù ti sọ níta kan, wípé òun ẹni 130 years. Ní ṣùgbọ́n ìṣòro ìdààmú wàhálà lòún rí, ṣùgbọ́n ó ní onírètí pé òun ní iye. Now, kò sí bá ṣe lè pẹ́ tó ní ayé yìí wàhálà náà ni, sáàmì sọ fún wa pé 70 ọdún ọdún wa. Lẹ́yìn èyí, bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó rọrọ̀ fẹ́ máa fún ní iye nígbà tó níkẹyìn ọjọ́ àgbọ̀ wípé kúrò síbẹ̀ ìyà síbẹ̀ nípa bí ó síbẹ̀ wàá kí ni ayọ̀ ní títí ayé ìyẹn ló yàtọ̀ sí ti ayé ìsinsìnyí. Ṣe, thank you very much. The life that we have in this world, the earthly life, is temporal. Fúngbà díẹ̀ ni gbogbo alágùn lẹ́mi lórúkọ Jésù. 80 years, 90 years, 100 years. Àwọn èèyàn fẹ́ pé 100 years ìdánmọ́ wọn láwọn òní lọ́rẹ̀ táwọn ọmọ bá sọ̀rọ̀ táwọn ọmọ bá jísì. That is it. Ṣùgbọ́n iye tí Jésù fún yàn kò lópin, àìlópin ni. Lẹ́yìn ìtayé yìí, èyí ó tún máa kọ̀tínú nínú rẹ̀ títí ayérayé. Àdúrà mi ni wípé iye Jésù kò ní fo ìwọ rú, kò sì ní fo ìmí náà rú, torí títí ayérayé.
Number 3 so wi pe bawo ni a se le fidi re mule pe Jesu ni iye. How can we prove that Jesus is the life? How can we prove it? Urupa ti ka ikan nibe ti a se se ka nisin Johannu ori kokanla ese ke dopon kini Jesu so be o ni emi ni ajinde ati iye. Eni ti o ba gba mi gbo bi o ti le ko yo ye mo fe bere lowo wa wi pe kitu la to fe fi di re mule ju wi pe Jesu Kristi fun ara e o so haleluya o ti Jesu ba so oto ni o si so wi pe ohun ni ajinde ati iye because Jesus said it therefore it is guaranteed that he is the life and he is the truth. Praise the Lord. To be a hugo anileka awon ese to tele shuban oti ofe kapo ni mupe oti Jesu ba so gege bi eri re o kan te yan le ti mo ni oto do oju le ni oto to gbokan le ni nitori wi pe Jesu Kristi furara re oti to ni o ni oro Olorun ba Jesu ba ti gbo ni a ba se se eko re ni o si to koja o si ti so wi pe o ni iye gbadura loruko Jesu gbogbo wa je alabapin iye ninu Jesu na number 4 yen only mention some points of the importance of eternal life. Only can talk as see our book of Moshe Pataki, Nino, Iye, Ayiraye, CMM, TMM. Only can talk as our Moshe Pataki, T. Iye, Ayiraye, TMM. Joan Morikaro. Ese kere le ni ungu John 5:24. Yeah. Eni kani to ba gba oro mi. Ti o ba ni gba eni to ran mi go. O ni ti ko ni pepe. O ki yo si wa ni idajo. Ṣugbọn o ti re iku koja bo si yi. Ejo ki la le mu jade ninu ese bibeli yan. Ara won pataki iye. Gege bi nkan ti a ka ninu Verse 25. Yes. Verse 25. So only any two back out, go to the back, you have crossed from death unto life. And in your long, woman, she back up, you will be our number, emi na o je alabapin re tori bibeli so wipe en to ba ti gba Jesu Kristi gbo o ti ni iye yi o lo ti re koja kuro ni iku o ti bo si iye. Let me say that when we accept Jesus Christ as our Lord and Savior, the Bible says we are translated. Ituma re ni wipe a ti si wa nipo kuro ninu ijoba okoko asi bo si joba ayiraye imole ayiraye mole ayiraye yo je ipe ti eni kokan wa ifihan ori keji ese kokanla ifihan ori keji ese kokanla iwe ifihan ori keji ese kokanla eni ti o ba le ki o gba omi ti e ni so fun ijo eni ti o ba sekun yóò farapa nínú ikú kejì. Ẹ ṣe ara àwọn kan wo la tún lè dìrí tó jẹ́ pàtàkì nínú ìyáréyáré tí ènìyàn náà sọ yìí nínú Revelations yẹn. A ò ní farapa nínú ikú kejì. We will not be hurt with the second death. A ní farapa nínú ikú kejì. Fún ẹnìkan tó lè ṣàmì láàárọ̀ yìí, o gbàdúrà kó o ní farapa nínú ikú kejì. Ikú èkejì, orògùn wọn ti ra mẹ́ṣàn fún wa bí ìwúgbé
ṣe rí gbàtí gbogbo wa bá kúrò láyé ayérayé láàbò bẹ̀rẹ̀ àwọn míì ayérayé tiwọn ayérayé iye pẹ̀lú jésù ni ṣùgbọ́n àwọn míì náà ayérayé tiwọn ayérayé ohun àmáàdì pẹ̀lú èṣù àti àwọn ogun rẹ̀ ó gbàdúrà lórúkọ jésù kò ní farapa ikú èkejì kò ní jẹ́ ìpín rẹ̀ ó ti ìwé ìfihàn orí ogún ẹsẹ̀ kẹfà tí ó tún yànnànà fún wa náà nìyẹn ìwé ìfihàn orí ẹ jẹ́ ká wo ìwé ìfihàn orí kọkànlélógún ìwé ìfihàn orí kọkànlélógún ẹsẹ̀ kìíní sí ìkẹjọ ohun tí ó fi yé wa ó ní nípa Jerusalemu kan ọ̀run titun ó ń sọ pa ọ̀run titun ó ń sọ pa ìlú mímọ́ kan ó ń sọ pa ti Jerusalemu titun ó wá ní àwọn tí ó wọ bẹ̀ ó ní àwọn tí Jésù Kristì tó ti jẹ́ olúwa àti olùgbàlà wọn ara kan tí ìwé ìfihàn orí kọkànlélógún ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ títí dé ẹsẹ̀ kẹjọ tó fi hàn wá èyí tó fi yé wa wípé ara àwọn nǹkan tí a tún lè ní àǹfààní tàbá ní iyì nínú Jésù ni wípé àwa náà jẹ́ alájọpin Jerusalemu titun ní ibi tí ọlọ́run wà àwa náà jẹ́ alágbàgbé wéwé ní inherit the new Jerusalem ara àwọn nǹkan tí ó tún ṣe pàtàkì tí a tún lè mú jáde nìyẹn ẹ jẹ́ ká sáré wo Jòhánù orí kẹta orí ẹsẹ̀ kẹrìndínlẹ́ni ogójì John chapter 3 verse 36 kò sí nínú àwọn ẹsẹ̀ bíbélì tó wà bẹ́ẹ̀ yẹn ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́ sílẹ̀ ẹni tí ó bá gba ọmọ gbọ́ òkè ó ní ìyá ìyẹn pẹ̀lú yes ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ òkè yóò rí ìyẹ ṣùgbọ́n ìbínú ọlọ́run bẹ lórí rẹ̀ praise the Lord ẹ jọ ẹ sáré kọ́kọ́ mú bíbélì yẹn jẹ́ àmúdá níná ṣé rí question tí a fẹ́ answer bí o ní apá kejì question 4 yẹn ó ní báwo ni a ṣe lè jogún iye àìnípẹ̀kù iye ayérayé ó ní báwo la ṣe lè jogún rẹ̀ bíbélì àkọ́kọ́ tí mo rò ó yẹ kí gbogbo wa kàn ti ẹ̀mọ̀ ló lórí Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún ya àlejò sọ báyìí 1-2-4 láti ní ìyẹ ayérayé nínú ẹsẹ̀ bíbélì ẹnìkan tí ó ti sọ̀rọ̀ ẹ bá sọ fún bàbá ọ̀nà kan gbòógì yẹsẹ̀ ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbè ṣùgbọ́n kó lè ṣe kí ni ó lè ní iye àìnípẹ̀ then John chapter 3 verse 36 ìta ṣẹ̀ṣẹ̀ ta yìí kí ló wí fún wa John chapter 3 verse 36 ó ní ẹni tí ó bá gba ọmọ gbọ́ ó ní iyì àìnípẹ̀kù ẹni tí kò bá sì gba ọmọ gbọ́ kì yóò rí iyì ṣùgbọ́n ìbínú ọlọ́run bẹ lórí rẹ̀ mo wá tún fẹ́ bèrè lọ́wọ́ wa wípé ọ̀nà wo la lè gbà jogún iyì àìnípẹ̀kù nípa ìgbàgbọ́ nínú Jésù Kristì ni ìgbàgbọ́ nínú Jésù Kristì ó gbàdúrà lórúkọ Jésù wípé ìyẹ àìnípẹ̀kù èyí tó mú ìmọ́lẹ̀ bá ayé ènìyàn yóò jẹ́ ìpè ẹnì kọ̀ọ̀kan wa fún ìrònú ó ní láìní Kristì kò sí ìyẹ àìnípẹ̀kù no Christ no eternal life gbà tí sọ fún wa wípé èmi ní ọ̀nà òtítọ́ àti iyè
kò sí ẹni tó lè dé ọ̀dọ̀ bàbá bí kò ṣe ìpàṣẹ mi. Ìtumọ̀ rẹ̀ ni wípé láì jẹ́ wípé a gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wa, a lè ní iye. Àti pé inú rẹ̀ ni ìyà ìdípẹ̀pẹ̀ yìí wà. Lórúkọ Jésù, ìyà ìdípẹ̀pẹ̀ yìí yóò jẹ́ ìpè ẹni kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká tẹríba láti gbàdúrà. Ìwọ náà sọ fún Ọlọ́run, Olúwa, ó dúpẹ́ pé ó ti ṣe àǹfààní ìyè yìí fún mi nínú Jésù Kristì. Ta bá rí ẹnikẹ́ni nínú wa tí a ti fi ayé wa fún Jésù, ó ṣeé ṣe o. Èèyàn lè wà nínú ṣọ́ọ̀ṣì kó sì mọ́ ti mọ Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ̀. Àkókò yìí ni fún wa àtàwọn tó wò wá náà. Ìwọ náà sọ fún Ọlọ́run, Jésù wọnú ayé mi, Jésù wọnú ayé mi, mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà mi, tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi, èmi náà fẹ́ yìí. Mo gbà ọ́ gbọ́ lọ́jọ́ òní, mo gbà pé ìwọ ni ọ̀nà, ìwọ ni òtítọ́, ìwọ sì ni iyì. Olúwa ràn mí lọ́wọ́, Olúwa yóò gbọ́, Olúwa yóò ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristì, Olúwa wa, a dúpẹ́ Ọlọ́run ìgbàlà wa fún oore ọ̀fẹ́ tí ẹ fún wa nínú ẹ̀kọ́ yìí. A gbàdúrà o wípé ẹnìkọ̀ọ̀kan wa tó ti gbọ́ ẹ̀kọ́ yìí, ìyà ìdípẹ̀pọ̀ yìí kò ní bọ́sọ̀nù lọ́wọ́ wa. Ta bá rí ẹnikẹ́ni tí ó fi ayé rẹ̀ fún Jésù ní ọjọ́ òní, ọ̀rọ̀ yìí sọ wípé ẹni tó bá wá sọ́dọ̀ yín ẹ ò ní dánú. Ẹni ta bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa olóòótọ́ àti olódodo ni ẹ̀yin Ọlọ́run, láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti gbà wá náà kúrò nínú àìṣedéédé wa. A gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wọ́n ti tọ̀ yín wá ní ọjọ́ òní, oore ọ̀fẹ́ láti rìn pẹ̀lú yín títí dé òpin ọjọ́ ayé wọn. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ náà ẹ wá dálé wọn lórí. Ẹnì kọ̀ọ̀kan wa tó ti gbọ́ ẹ̀kọ́ yìí lọ́jọ́ òní, lọ́jọ́ ológo gbàtẹ́ ń kọ́ àwọn àyànfẹ́, omi ò mọ̀ rí má jẹ́ kó fọ́ sí wa. Ẹnì kọ̀ọ̀kan wa tá a ti fayé wa fún Jésù, ẹ̀mí ìdúró ṣinṣin títí dópin, Olúwa ẹ wá fi sínú ayé wa. Oore ọ̀fẹ́ láti bá yín jọba ní ìjọba ayérayé yín, Olúwa ẹ má jẹ́ kó fò wá rò. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́, torí àti gbàdúrà ní orúkọ Jésù Kristì, Olúwa wa.